Ìfákẹ́misọ́lá ò mọ̀mọ́ pọ́ndún. Ìyálóde Àmọ̀kẹ́ ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Òkú ọdún òkú ọdún mo lọ síkú yẹ̀dùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn. Ìfákẹ́misọ́lá Àmọ̀kẹ́ mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì wá nípa ọ́. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ìwọ ò wá ní kú fọ́tayọ. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àjíǹde ara yóò mọ̀ jẹ́, ara rẹ yóò sì mọ̀lẹ́ ní lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ẹ bá ń kó lóríire ọmọ tí ń sọjọ́ bí lónìí o. Ìwọ ò ní ilẹ̀ ọmọ ọ̀gá ni. Igba ọdún kan láyé ìṣẹ́jú kan ni láṣẹ l'Èdùmàrè ọba. Àmọ̀kẹ́ òní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé. Òní gangan ní sọjọ́ bí rẹ̀. Òní ọjọ́ bí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkún. Ìwọ ò wá ní bòyìnbòyìn kó báwọn jíjọ ẹ sí nílé ayé tó wá. Ọ̀rọ̀ gbogbo tí ń dùn ọ́ nínú. Elédùmarè ọba mi òkú ní jẹ́ ó pa ọ́ lẹ́kún. Ìfákẹ́misọ́lá ìyálóde Àmọ̀kẹ́ Akéwì. Mèbí wọ́n ní pèdèpèdè má pè ta ná. Akọrin asọ̀rọ̀ bí ẹni ńlá oyin. Ohùn rẹ̀ ò ní há, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ò ní kàn létí aráyé. Lògbàlògbà òkú nílò gbẹmọ́gbà. Wàá fèwú parí, wàá fèrègì ìjòbí. Wàá gbó bí olúgbógbó tí ń gbó. Wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni. Ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀sáré rẹ̀. Àjò ló wà wá kéré òkú délé. O ò ní parẹ́ sájò. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ l'Èdùmàrè ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Òtún wá ní ìṣẹ̀lẹ̀ o. Òtún wá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Ṣó pé mọ́ ni ṣó ní àbẹ̀ òun ni. Òǹlẹ́ ọmọ òtún Àyìnlé ọgbọ́n. Àyìnlé àgọ́ májá ni wọ́n ń kíran àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí wọ́n lọ́mọ ló fi bàbá aṣọ. Ìran bàbá yín ní láṣọ ńlá ròde. Mo pé bọ́mọ bá wọ kí jí pa. Ẹ̀rù yín á sì mọ́ wọ́dà dógó nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹ̀yin lọ́mọ aláṣọ ńlá tó kárí ẹ̀rú. Bẹ́ẹ̀ ni tó kárí ọmọ. Mèbí wọ́n lọ́mọ ìlú tí ń gbàjòjì ti tún gbó nílé. Ìlú tí wọ́n ti ń bẹ ní ká tó jẹun. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mèbí wọ́n lọ́mọ ìlú tán ti ń fọmú pẹ̀tù síjà. Wọ́n ní ọmú kan ṣèbí ọmú kan ni bàbá ńlá yín jọ̀mú. Ni wọ́n fi ń pe òtún ọmọ ọlọ́mú kan. Ni wọ́n ń kíran àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Lónìí mo rí bá nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìfákẹ́misọ́lá mo ló kú ọdún. Àmọ̀kẹ́ mo ló sì kú àṣeyẹ ni. Ìyálóde mo pé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Láṣẹ l'Èdùmàrè ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan Oriki Ọlátẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulahi tara ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.